إله
kábíyèsí ẹ kú oríire ni ó ga jù. alhamdulilayi alhamdulilayi. ìyá lọ́jà ẹ kú oríire o àbáyíyọ o a kú oríire náà kábíyèsí alápò ẹ kú ọwọ́ ẹ àdúrà yín gbà ẹ kú oríire àmì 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 ẹ bàbá wa kí àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. ọlọ́wọ́ bá wa ṣe wọlé lọ́wọ́. 1 million 1 million 1 million ẹ ṣeun a kú oríire bàbá ó ga jù lẹ́nìí inú yín dùn yàtọ̀ lẹ́nìí èyí tẹ́ ẹ bá rójú yìí gan-an ó yàtọ̀ sí gbogbo tíjó ni ẹ ṣeun bàbá a kú oríire náà àdúpẹ́ fọlọ́ ẹ bá ṣàdúrà bí tí bàbá wà Ọlọ́run bá kún wọn bẹ́ẹ̀ wọ́n sì tún dé bá wa láyọ̀. agbára lọ́wọ́ láyọ̀ wọn bọ̀ láyọ̀ gbogbo bí wọ́n lọ tẹ̀ gbogbo kí wọ́n ṣe Ọlọ́run ó tún máa ṣe Ọlọ́run ó tún wọn lẹ́yìn ilé Ògbómọ̀ṣọ́ ó tún wọn lẹ́yìn àwọn tó bá bí wọn bá dé padà lẹ́yìn Ògbómọ̀ṣọ́ yóò máa dàgbà àbí láì dènà Ògbómọ̀ṣọ́ á gbòmìnira yóò sì rí bẹ́ẹ̀ ẹ ṣe wà ẹ máa lọ síwájú ilé iṣẹ́
bàjẹ́. Kábíyèsí rẹ o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí mi rẹ o. Oya o, oya, àwọn mọ́gàjì mi rẹ o, ẹ kú oríire mi.
صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. ayọ̀ bá kalẹ̀ nírọ̀lẹ́ ràdàbà àrọ̀bà lọ́rọ̀ aṣọ lékeleke kìí lọ sí ọwọ́ ọ̀la ọba àtòkèrè. ayọ̀ bá kalẹ̀ nírọ̀lẹ́ ràdàbà àrọ̀bà lọ́rọ̀ aṣọ lékeleke kìí lọ sí ọwọ́ ọ̀la ọba àtòkèrè. Pẹ̀láwọn tó ga ọba nílẹ̀ máwọn tó rẹ̀lẹ̀ wàràfànà òmà kànà àlìyá. Gbọ́bàgà pẹ̀láwọn tó ga ọba nílẹ̀ máwọn tó rẹ̀lẹ̀ wàràfànà òmà kànà àlìyá. Gbọ́bàgà pẹ̀láwọn tó ga ọba nílẹ̀ máwọn tó rẹ̀lẹ̀ wàràfànà òmà. Bàbá ní adá ọpẹ́ fún Ọlọ́run. Adá ọpẹ́ fún Ọlọ́run. Kákúndà ọpẹ́ náà dáadáa. Alhamdulillahi rabbil alamin. Bàbá wa bá Gandhi, Afọlábí, Ọláoyè, Orúmagẹ́gẹ́, Sọ́ọ̀tì Bàbá wa bá Gandhi, Afọlábí, Ọláoyè, Orúmagẹ́gẹ́, Sọ́ọ̀tì Ògbómọ̀ṣọ́. Abáwà bá dúpẹ́. A sì bá ara wa náà dúpẹ́. A sì bá ara wa náà dúpẹ́. Ọlọ́run tí ó fún wa ní ẹ̀rín ayọ̀ rẹ lónìí. Ọlọ́run tó fún wa lẹ́rìn ayọ̀ rẹ lónìí. Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́pàá wa lẹ́rìn lónìí o. Ọlọ́pàá wa lẹ́rìn lónìí. Ọlọ́pàá wa lẹ́kún. Ọlọ́pàá wa lẹ́kún. Bàbá wa ọba. Lórí bàbá wa ọba. Gandhi. Afọlábí. Afọlábí. Àwọn tilẹ̀ tó gbọ́mọ̀ sọ. Lórí gbogbo àwọn alágídí yòókù náà. Lórí gbogbo àwọn alágídí yòókù náà. Ọlọ́pàá lẹ́rìn ayọ̀ láìpẹ́. Lórí gbogbo àwọn ìnígbà tó kù. Lórí gbogbo àwọn ìnígbà tó kù. Ọlọ́pàá lẹ́rìn ayọ̀ báyìí. Ọlá kún fáyà kúnnù rẹ̀ Ọlọ́run. Bó ṣe ṣe léyìí. Lọ jáwé ìṣẹ́gun. Lọ jáwé ìṣẹ́gun. Lọ jáwé àṣeyọrí. Lọ jáwé àṣeyọrí. Lé bàbá wa Gandhi. Lé bàbá wa Gandhi. Afọlábí. Afọlábí. Ọláoyè. Ọláoyè. Orúmagẹ́gẹ́. Orúmagẹ́gẹ́. Jáwé àṣeyọrí lé wọn lọ́wọ́. Jáwé àṣeyọrí lé wọn lọ́wọ́. Ọlọ́run ò lórí gbogbo àwọn alágídí yòókù náà. Lórí gbogbo àwọn tó kù náà. Ọlọ́run àbíọ́. Ọlọ́run àbíọ́. Jáwé ìṣẹ́gun lé bàbá. Jáwé ìṣẹ́gun lé bàbá. Gíga. Láwọ̀ òṣùpá ọlọ́ba òní wọ̀ mí. Gíga gíga. Láwọ̀ òṣùpá ọlọ́ba òní wọ̀ mí. Gíga gíga. Láwọ̀ òṣùpá ọlọ́ba òní wọ̀ mí. Gíga gíga. Láwọ̀ òṣùpá ọlọ́ba òní wọ̀ mí. Orúmagẹ́gẹ́ gíga gíga. Láwọ̀ òṣùpá ọlọ́ba òní wọ̀ mí. Gíga gíga. Láwọ̀ òṣùpá ọlọ́ba òní wọ̀ mí. Bọ́ọ̀sì wọ́n ń ti àtàrà bàbá wa ọba yìí. Bá a ṣe ń ti àtàrà bàbá wa ọba yìí. Táà ti ń dúpẹ́. Táà ti dúpẹ́. Bàbá wa ààrẹ àgò. Bàbá wa ààrẹ àgò. Àbàbá yín dúpẹ́. Bàbá yín dúpẹ́. Ọlọ́run ò dojú tì yín. Ọlọ́run ò dojú tì yín. Bàbá yín dúpẹ́ bàbá. Bàbá yín dúpẹ́ bàbá. Ọlọ́run ò ní yẹpẹrẹ yín láíláí. Ọlọ́run ò ní yẹpẹrẹ yín láíláí. Bàbá yín dúpẹ́ o. Bàbá yín dúpẹ́. Bọ́ọ̀sì bàbá wa ààrẹ àgò dúpẹ́. Bọ́ọ̀sì bàbá wa ààrẹ àgò dúpẹ́. Bàbá wa bára. Bàbá wa bára. Bàbá wọn dúpẹ́ o. Bàbá wọn dúpẹ́. Bàbá wa jagun. Bàbá wa jagun. Bàbá wọn dúpẹ́ o. Bàbá wa ìkọ́lábà. Bàbá wa ìkọ́lábà. Bàbá gbogbo yín dúpẹ́. Bàbá gbogbo yín dúpẹ́. Bàbá wa bẹ̀sẹ̀. Bàbá wa bẹ̀sẹ̀. Ọjọ́ yìí tì í
ojú òní tì í láíláí abẹ́nìkọ̀ọ̀kan yín dúpẹ́ ìyá wa ìyá gbogbo ìyálóde abayín dúpẹ́. inú wọn kan ṣáà ń dùn látàárọ̀ náà ni mi ìrírú jó yẹn rí lẹ́nu Facebook gan mọ̀ pọ́n jó. abayín dúpẹ́ alẹ́kùtùlù láà. ìwọ lọ. abayín dúpẹ́ fọlọ́. abayín dúpẹ́ fọlọ́. Mọ́gàjí gbágan. Adúpẹ́ fọ́lọ́. Bàbá Mọ́gàjí Bọ́láńtà. Bàbá Mọ́gàjí Bọ́láńtà. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. Bàbá wọ ọdún àrò. Bàbá wọ ọdún àrò. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. Ọlọ́run ò dójú àdúrà tì. Ọlọ́run ò dójú àdúrà tì yẹn. Bàbá yẹn dúpẹ́. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. A fi ọpẹ́ bàbá wọ ọdún àrò ẹ̀. Bàbá wa ya yìí tábì ìyá yìí. Ẹ láòyè. Bàbá wa láòyè. Àbáwọn náà dúpẹ́. Àbáwọn náà dúpẹ́. Àwọn ọpẹ́ tí wọ́n náà ránṣẹ́ sí wọn. Àwọn ọpẹ́ tí wọ́n náà ránṣẹ́ sí wọn. Gbogbo ọmọ alápapọ̀. Gbogbo ọmọ ọba alápapọ̀. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. Bàbá yẹn dúpẹ́ fọ́lọ́. Adúpẹ́ fọ́lọ́ wo. Adúpẹ́ fọ́lọ́. Ọlọ́run ọba tó ní kí ọjọ́ òní yìí. Ọlọ́run ọba tó ní kọjọ́ òní yìí. Ọjọ́ ẹ̀rín fún wa. Ọjọ́ ẹ̀rín fún wa. Ọjọ́ ayọ̀ fún wa. Ọjọ́ ayọ̀ fún wa. Adúpẹ́ fọ́lọ́. Adúpẹ́ fọ́lọ́. Ọlọ́run ní kọpẹ́ wa jẹ́. Ọlọ́run ní kọpẹ́ wa jẹ́. Àwọn Afọlábí àti ibi Ọlọ́run. Afọlábí àti ìbẹ̀rẹ̀ Ọlọ́run. Gbogbo òlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Gbogbo òlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Àwọn náà abára wa dúpẹ́. Abára wa dúpẹ́. Bàbá wa lápò ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá wa lápò ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Abayín dúpẹ́ o. Abayín dúpẹ́. Àbá bàbá ọ̀gá náà dúpẹ́. Àbá bàbá ọ̀gá náà dúpẹ́. Bàbá wa lábẹ́dẹ̀. Bàbá wa lábẹ́dẹ̀. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Abayín dúpẹ́ fọ́lọ́. Bàbá wo nípa kí ọ̀gá. Bàbá wo nípa kí ọ̀gá. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá wo níyàwó. Bàbá wo níyàkù. Bàbá ọkọ̀ yín dúpẹ́ fọ́lọ́. Bàbá ọkọ̀ yín dúpẹ́ fọ́lọ́. Bàbá onítàrà. Bàbá onítàrà. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Alhamdulillah. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Ìwé kúlé. Bàbá wa ìwé kúlé. Aláròjọ àròjọ. Aláròjọ àròjọ náà. Ọ̀gá dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Àbá àbáwọ̀ àràbáwọ̀ gẹ́ dúpẹ́. Àbá àràbáwọ̀ gẹ́ dúpẹ́. Àbáwọ̀ àràbáwọ̀. Àbá àràbáwọ̀ dúpẹ́. Àbáwọ̀ alábàá. Àbá alábàá. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́. Àbáwọ̀ alábẹ́dẹ̀. Àdìdá bàbá alábẹ́dẹ̀. Àbọ̀rà. Bàbá wa bọ̀rà. Bàbá wa bọ̀rà. Àbá wọn dúpẹ́ wájú Ọlọ́run. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Ọmọ wa ìyálọ́jà. Ìyálọ́jà. Ọmọ wa ìyálọ́jà. Bàbá ògbó wa dúpẹ́ fọ́lọ́. Bàbá ògbó wa dúpẹ́ wájú Ọlọ́run. Ọlọ́run wa ṣe tá a lọ́pẹ́ òní ìdá. Ọba tó ṣe tá à ń rí ọpẹ́ tó ní ìdá. Gbogbo ọjọ́ náà tó kù pátápátá. Gbogbo ẹjọ́ náà tó tún kù pátá. Ọlọ́run já lọ́pẹ́ dá lórí ẹ̀. Ọlọ́run já lọ́pẹ́ dá lórí ẹ̀. Gbogbo àwọn sítáàfù wa nínú ààfin. Gbogbo àwọn sítáàfù wa nínú ààfin. Ẹ̀lákọ̀ọ́dẹ akọ̀wé àgbà. Ẹ̀lákọ̀ọ́dẹ akọ̀wé àgbà. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Oníjọ́ ọ̀bá rí báyìí. Tí ọba rí báyìí. Lọ́bá rí bá mi. Lọ́ba rí bá mi ni. Ó ṣe ṣe kó kálukú náà wọ ẹ̀yẹ jókòó rẹ̀ wò. Ó ṣe kí kálukú máa yẹ jókòó rẹ̀ wò. Ṣé wò ní lé mi ta báyìí? Ṣé wọ́n ní lé mi ta báyìí? Àti wò ní ká jí mi ta Ṣé báyìí? wọ́n ní ká rí mi ta báyìí? Abẹ́ náà dúpẹ́ fọ́lọ́. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Ẹ máa fẹ̀yìntì. Ẹ máa fẹ̀yìntì. Ẹ máa rún bẹ̀ láàrin àwo. Ẹ máa rún bẹ̀ láàrin àwo. Ẹ máa pọ̀ dúró ẹ lọ. Ẹ máa dúpẹ́ o. Ẹnì kọ̀ọ̀kan yóò máa fi sọ́ọ̀. Bàbá yín dúpẹ́ fọ́lọ́. Bàbá yín sọ pé wájú Ọlọ́run. Ọlọ́run tó wá fún wa ní ọpẹ́ tó ní ìdá. Ọba tó ṣe ọpẹ́ tó ní ìrọ̀rùn fún wa. Ó fún wa ní ọpẹ́ tó ní ìdá. Ọba tó fi ẹ̀rín ọpẹ́ sí wa lẹ́nu. Tani amúdá wà súnkúra. Síra wàjà ràjà. Amúdá wà súnkúra. Síra wàjà ràjà. Lílẹ̀ ìrọ̀bìlẹ̀ àlámìnà. Amúdá wà súnkúra. Adúpẹ́ kọ̀ọ̀fà Olúwa. Ọba àwa ẹ̀dá. Adúpẹ́ kọ̀ọ̀fà Olúwa. Ọba àwa ẹ̀dá. Ọba tó ní ká rọ́dún
lè nára. A lè nẹ́sẹ̀. A lè nẹ́sẹ̀. A lè nẹ́pá. A lè napá. Ọjọ́ tá ń retí. Ọjọ́ tá ń retí. Olótìdé yìí. Olótìdé yìí. Sọ̀hún ti lè gbọ́mọ̀ sọ. Bàbá wa Sọ̀hún. Bàbá wa Sọ̀hún ti lè gbọ́mọ̀ sọ. Bàbá wa Gandhi. Afọlábí. Ọláwé. Olúwa gẹ́gẹ́. Sọ̀hún ti lè gbọ́mọ̀ sọ. Bọ́ọ̀fẹ́. Ọkọ̀. Ọba ti dọba. Ọba ti jọba. Àpọ́nlé ni náà. Àbá ẹran kan ojú màálù lọ. Ẹran kan ojú màálù lọ. Ìmáàmù ti wá lè Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ìmáàmù Habibu Láyé. Ìgáǹtì fún Ìmáàmù Mídíà máa rìkọ́dù dáadáa. Àrètí ìwé. Ẹmu wa. Chief Imam. Ọ̀fọ̀ Ògbómọ̀ṣọ́ ńlá. Tí ọba rí báyìí lónìí. Níbo la bá fojú sí. A máa dúpẹ́ fọ́lọ́. Gbogbo yòókù náà. Ọpẹ́ ní ọjà sílẹ̀. Alábíbí àná Muhammad. Bàbá wa Ìmáàmù àgbà. Tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àtẹni ọ̀fẹ́. Àtẹni tí ọ̀fẹ́. Tí ọba tẹ́ Ọlọ́run. Ó kò lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bọ́ọ̀bá fẹ́ gbọ́ bẹ́ẹ̀. Kò lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bọ́ọ̀bá lọ Ọ̀rẹ́sà. Ilé Ògbómọ̀ṣọ́ lọ wà. Bọ́ọ̀bá Dálátẹ. Ilé Ògbómọ̀ṣọ́ lọ wà. Bọ́ọ̀bá dé Ìkòsè. Ilé Ògbómọ̀ṣọ́ ni. Bọ́ọ̀bá dé Pàkí Ọ̀tẹ́. Ilé Ògbómọ̀ṣọ́ ni. Bọ́ọ̀bá dé Bẹ̀lẹ̀gbó. Ilé Ògbómọ̀ṣọ́ ni. Mọ́ wà dúró bì kankan gbogbo ẹ̀. Bọ́ọ̀bá dé Gbẹ̀dẹ̀. Ilé Ògbómọ̀ṣọ́ ni. Bọ́ọ̀bá dọ̀tẹ̀. Wárí òkè. Ti fẹ́ bẹ́ẹ̀. Bọ́ọ̀bá ti fẹ́ gbọ́. Máa dé mẹ́kọ́ Ògbómọ̀ṣọ́. Bọ́ọ̀bá dé Rí òkè. Láwọn nígbà yẹwọ́ léjìká. Ẹni ọba ti bínú. Láwọn nígbà yẹwọ́ léjìká. Ẹni ọba ti bínú. Sáwọn nígbà yẹwọ́ léjìká. Ẹni ọba ti bínú. Sáwọn nígbà yẹwọ́ léjìká. Ẹni ọba ti bínú. Báwa gbé wọn àgbélùgẹ́. Ẹni ọba ti bínú. Báwa gbé wọn bínú sí wọn. Aláwòrán bí. Ẹni ọba ti bínú. Bínú sí wọn. Aláwòrán bí. Ẹni ọba ti bínú. Yọ́nú sí wọn. Aláwòrán bí. Yọ́nú sí wọn. Aláwòrán bí. Àwọn táwọn bàbá yọ́nú. ọwọ́ Ìmáàmù àgbà. Bàbá Ìmáàmù àgbà. Wọ́n ti àdúrà fún wa. Wọ́n bá wa dúpẹ́ níwájú. Wọ́n bá wa dúpẹ́ wájú Ọlọ́run. Ọba ti jọba. Ọba ti dọba. Ẹni tí ọba tẹ́ lọ́rùn. Ó kúrò lóògbé sọ fún wa. Bàbá Ìmáàmù àgbà wọ́n ti ká sí àrà. Habibu Láyé Ahmad Tijani. Bàbá Ìmáàmù ti ká sí alhamdulillah. Bàbá Ìmáàmù la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo ọpẹ́ títọ́ lọ́ni.
bàbá sọ̀rọ̀ àwọn là ń dúpẹ́ fún àmọ́ à ń dúpẹ́ ara wa níwájú Ọlọ́run à ń sì bá bàbá náà dúpẹ́ níwájú Ọlọ́run alhamdulillah àtúndúpẹ́ lọ́wọ́ gọ́fúnà wa ti ìpínlẹ̀ tọ̀yọ́ stéètì bàbá wa ẹnjìnìà Olúṣèyí ọmọ Mákindé àtúndúpẹ́ lọ́wọ́ wọn ní gbogbo ìgbà wọ́n kú àdúró tí bàbá wa sọ̀rọ̀ tilẹ̀ t'Ògbómọ̀ṣọ́ wọ́n kú iṣẹ́ ìlú Ọlọ́run jẹ́ kí bàbá wa Ṣèyí Mákindé ó sọ̀kalẹ̀ ayọ̀ gbogbo èròǹgbà wọn nínú òṣèlú láti fi ní tẹ̀síwájú sí Ọlọ́run kó máa ṣe rọrùn fún wọn Ọlọ́run kó bá wa ṣe bẹ́ẹ̀. adúpẹ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ olóyè Ṣọ̀ún in council látòrí bàbá wa ààrẹ àgò tilẹ̀ t'Ògbómọ̀ṣọ́ débi tó dé bàbá wa Bára bàbá wa Ìkọ́lábà bàbá wa Jagun bàbá wa Bẹ́sẹ̀ màmá wa Ìyálóde ìyá gbogbo wọn la dúpẹ́ fún àti gbogbo àwọn olóyè tó kù bẹ́ẹ̀ látòrí bàbá wa Onípakí Ọ̀tán bàbá wa Alárojẹ bàbá wa Baálé Abẹ́ bàbá wa Alábẹ̀dẹ̀ bàbá wa Oníyàkù bẹ́ẹ̀ àti gbogbo àwọn yòókù látòkè délẹ̀. àtúndúpẹ́ lọ́wọ́ àwọn kan náà bákan náà tí wọ́n fẹ́ sọ̀lú ìdìbà kan Al-Qur'ani ní waj'alna fi kulli qarya akabira mujrimiha liyamkuru fiha wama yamkuruna illa anfusahum wama yashurun. gbogbo ìlú kọ̀ọ̀kan ìletò kankan. billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim waj'alna min kulli qaryatin akabira mujrimiha liyamkuru fiha wama yamkuruna illa anfusahum wama yashurun. àwọn tí t'Ògbómọ̀ṣọ́ àkábìrà t'Ògbómọ̀ṣọ́ àwọn àgbààgbà òbílẹ̀jẹ́ àwọn àgbààgbà òbílẹ̀jẹ́ a máa fi sí ìlú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tí wọ́n máa dààmú ìlú kọ̀ọ̀kan àwọn tí wá ń bì Ọlọ́run ti fojú wọn hàn àwọn náà a dúpẹ́ fún wọn gbogbo ibi tá a dé yìí àwọn náà wọ́n ti wá débẹ̀ wọ́n ní adánilóró agbára ní máa wà máa yamkuruna illa anfusahum wà máa yashurun. wọ́n ní agbọ́ kọ́dà wọ́n tún kọlù sáyè kan bẹ́ẹ̀ ní inú mọ́sálásí wọ́n ti ń kọlù sí táwọn bẹ́ẹ̀ ti ṣàjọyọ̀ tí wọ́n bẹ́ẹ̀ ti ṣàjọyọ̀ àwọn ọ̀tá wọn tọ́bá yá wọ́n ní bídíà ni wọ́n sì kọlù kalẹ̀ gbogbo ẹrù bídíà ni ń kó mọ́sálásí wọ́n ní ìsìlámù náà làwọn ń ṣe Ọlọ́run kọ́lá wa lọ́wọ́ aburú wọn àwa sọ pé wájú Ọlọ́run fẹ́ ní sáwà lẹ́nu lónìí Ọlọ́run pa wọ́n lẹ́nu mọ́ pẹ̀lú tọ́lọ́ yàn fún wa adúpẹ́ fọ́lọ́run pẹ̀lú tọ́lọ́ yàn fún wa tí ẹ bá ṣe ti bàbá wa Ṣọ̀ún àmọ́ tí wọ́n bá sọ ìsìláàmù dà nílùú Ògbómọ̀ṣọ́ tá a wà yìí lórúkọ súnà Ọlọ́run kó là wá níbi súnà aburú níbi súnà aburú wọn adúpẹ́ fọ́lọ́run ọba ìlọ́bàtà sọ pé adúpẹ́ fáwọn náà àwọn gẹ́gẹ́ wọ́n ta àríwá débi oríire ni adúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí bàbá Ṣọ̀ún tí ẹ̀tọ́ gbogbo sọ wọ́n máa ní àjò
ibi tí wọ́n wà báyìí báyìí. àwọn náà ibi tí wọ́n wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. inú àlìkẹ́bà làwọn náà wà. inú ìdùnnú làwọn náà wà. inú àlìkímbà làwọn náà wà. bàbá náà ń bẹ inú àlìkímbà tí wọ́n ń dunnú báyìí. ọlọ́run jẹ́ kí bàbá ó dé láyà tàlàáfíà. wọ́n bá gbogbo wa náà ní òdùnnú. tí bàbá wa dé. ìdùnnú ayọ̀ tó tó ju báyìí lọ. gbogbo ní gbogbo owó péjú ṣe. ọlọ́run kò lékún fàyàbalẹ̀. lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀ yìí. a rí i pé ìfọ̀kànbalẹ̀ ti dé báyìí. ìdùnnú lélẹ́yìí. ayọ̀ lélẹ́yìí. ọlọ́run wá jẹ́ kí ayọ̀ ọmọ ìláyọ̀ kí náà tẹ̀lé náà. oore ti sí. ó ti sínú. àrànṣẹ́ sì ti dé. pẹ̀lú ògùn ọlọ́run yóò mọ gorí ara wọn. pẹ̀lú ògùn ọlọ́run àrànṣẹ́ yẹn ó mọ gorí ara fún bàbá wa sọ ń tilẹ̀ tó gbọ́mọ̀ sọ ni. gbogbo ẹjọ́ tí àwọn àkábírà mújírì níta sọ tí wọ́n ti pẹ̀tẹ̀ mọ́ kalẹ̀. gbogbo ète tí àwọn àkábírà ni mùjìrìmí tí wọ́n ti dá kalẹ̀. gbogbo ẹ̀ pátá. gbogbo ẹ̀ pátá. eléyìí tá a wíìlì lóde iná. eléyìí tọ́lọ́ ní ká dá kọjá lẹ́nu iná. àwọn náà ló dálẹ̀. àwọn náà wọ́n dálẹ̀. ọlọ́run sì bá a sẹ́wọ̀n. àwọn náà ní igi wọ́rọ́kọ́ tí ń bẹ lábẹ́ rẹ̀ ọlọ́run sì gbé wa borí wọn. gbogbo tí wọ́n á dálẹ̀ bí èyí náà. gbogbo tí wọ́n tún ń kó náà rẹ̀ bẹ́lẹ̀ yìí náà. gbogbo ẹ̀ pátá ọlọ́run wá sí. ọlọ́run má sábà wa bomi pa gbogbo ẹ̀. gbogbo ogun ni ọkọ bá ṣe mama ṣe kan kù. gbogbo ogun ni ọkọ bá ṣe mama ṣe kan kù. gbogbo ogun ni ọkọ bá ṣe. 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 mama ṣe kan kù. gbogbo ogun ni ọkọ bá ṣe. mama ṣe kan kù. baba chairman rọ́bì tọ́tùlà ayé mọ̀ wàlẹ̀ kúlàmà wọ́n ṣàdúrà fún gbogbo mágàjí baba arójẹbẹ baba chairman fún gbogbo rọ́bì tọ́tùlà kúlàmà yìí rọ́bì tọ́tùlà ayé mọ̀ wàlẹ̀ kúlàmà fún gbogbo Ológbòmọ̀ṣọ́ kò sí tí Ọlọ́run retí lọ́dọ̀ wa tó ju ọpẹ́ lọ. ọpẹ́ náà ládẹ ń dún látìgbà tí àbá wa ti débẹ̀. ọpẹ́ náà là ń ṣe síwájú Ọlọ́run látìgbà tí bàbá wa Ṣọ̀ún tilẹ̀ t'Ògbómọ̀ṣọ́ ti débẹ̀. tọ́lọ̀ wá ní kí ọpẹ́ náà kó tó wá gbẹ̀yìn ọ̀rọ̀ wa. tọ́lọ̀ náà ní kọ́pẹ́ náà ó tó gbẹ̀yìn ọ̀rọ̀ wa débi tá a dé dúró yìí ọpẹ́ náà ń dá á sì tún máa dúpẹ́ náà láti ń bọ̀ náà. Olúwa sọ pé a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. a'udhu billahi minash shaitani rajim. bismillahir rahmanir rahim. bismillahir rahmanir la'in shakartum la'azidannakum. la'in shakartum la'azidannakum. wa la'in kafartum inna adhabi lashadid. Ọlọ́run tẹ́ bá ti ń dú ọpẹ́. Ọlọ́run tẹ́ bá ti dúpẹ́. a máa ṣàlékún oore yín ni. a máa ṣàlékún oore yín. Ọlọ́run ọlọ́pẹ́ wa tá à ń dú lónìí. Ọlọ́run ọlọ́pẹ́ wa tá à ń dú lónìí. ètò tó kún fún bàbá wa ọba. ètò tó kún fún bàbá wa Ṣọ̀ún tilẹ̀ t'Ògbómọ̀ṣọ́. bá ní ṣẹ́gun ẹ̀ fún wa. wala in kafartum inna adhabi lashadid. Ọlọ́run wa ní tẹ́ kó àkọ́tẹ́ ìbá dú ọpẹ́. Ọlọ́run wa ní tẹ́ bá pàṣẹ ní ìtẹ́lẹ̀ ní ìyá ẹgbẹ́ tèmi ò ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run bá ti wọ́n fún wa. ma yaf'alu Allahu bi'adhabikum. Bàbá wa ìmáàmù. in shakartum wa amantum. ọlọ́jẹ́ mi yóò gùn. a sì ní màpàlà wa kana Allahu àwa tá a wá kíra wa pé a kó oríire jù. àwa tá a kíra wa kó a kó oríire jù. ilé ni rábì tátìlẹ̀ ayélujára wà ní húlà. wọ́n ní rábì tátìlẹ̀ ayélujára wà ní húlà mẹ́rin. tọ́ba dìjẹ́ fà lónìí. tọ́ba dìjẹ́ fà lónìí. lọ́ máa pé oṣù kan tí mo di chairman rábì tá. lọ́ máa pé oṣù kan tí mo di chairman rábì tá. wọ́n pẹ́ràn tí
wáyé pé sọ́tàn yín. Ọlọ́run tí ò jẹ́ ọjẹ́ wípé sọ́tàn yín. Àmọ́ lóore. Ọlọ́run yóò mọ̀ sàlékún ọ. Ọlọ́run máa sàlékún orin náà. Ọlọ́run sàlékún gbàdúrà fún wa. Bàbá kábíyèsí. Ọlọ́run àbíọ́. Ọlọ́run àbíọ́. Wọ́n la pé kò sí òru tí òru òru. Wọ́n la pé kò sígbà tí òru òru. Sáà ní ṣàdúrà fún bàbá wa. Tí a ní rántí ṣàdúrà fún bàbá wa sọ̀hún tilẹ̀ tó gbọ́dọ̀ sọ. Ọlọ́run fi bàbá sọ̀ mọ́jẹ̀ kó dúró tì wá. Ọlọ́run má fi bàbá sọ̀hún dójú tì wá, má fi sọ̀rọ̀ má fàwa náà dójú tì bàbá sọ̀hún. Ṣé wàá rí pọ́lọ́ ń gbàdúrà wa? Ṣé wàá rí pọ́lọ́ ń gbàdúrà wa? Èyí táwọn ọ̀tọ̀ ọmọ jó lórí wa mọ́ lórí. Èyí táwọn ọ̀tọ̀ ọmọ jó lórí wa á mọ́ lórí. Wọ́n jẹ́ bí bàbá ogun. Wọ́n jẹ́ bí bàbá ogun. Bàbá ìmáàmù ní kálẹ̀. Ọlọ́mọsẹ̀ bàbá wọ́ sẹ́gun. Ètò kù náà ọlọ́jà bá wọ́ sẹ́gun rẹ̀. Àkí àgbà àwọn bàbá olóyè láàfin. Àkí àgbà àwọn bàbá olóyè láàfin. Látọ̀rí bàbá wa rí àgò. Látọ̀rí bàbá wa rí àgò. Bàbá wa ìyàwó ìyálòdè. Ebi dórí bàbá wa ìkọ́lá bàbá wa abẹ́sẹ̀ bàbá ìkọ́lábà. bàbá wa ìyàwó ìyálòdè. Gbogbo àwọn àìjì pátá. Ọlọ́njẹ́ mi ogun. Lásìkò ìbákan náà. Lásìkò ìbákan náà. Látọ̀ bọ́ sórí àwọn bàbá Mágàjì. Látọ̀ bọ́ sórí àwọn Mágàjì. Bàbá wa rẹ̀ Mùsùlùmí. Bàbá wa rẹ̀ Mùsùlùmí. Tilẹ̀ Lógbómọ̀ṣọ́. Tilẹ̀ Lógbómọ̀ṣọ́. Bàbá wa lájà àtàjà owó dùn ní àbáwọn dúpẹ́ wájú ọlọ́run ọlọ́jà ogun wa. Bàbá wa àdé aj. Bàbá wa àdé aj. Ali Ṣítù Sàrùmí. Ṣítù Sàrùmí. Tí wọ́n jẹ́ Basọ̀rọ̀ Mùsùlùmí òkú tí wọ́n jẹ́ Basọ̀rọ̀ ògùn sọ́dà. Ọlọ́jẹ́ wọn pẹ́ fún wa. Ọlọ́jẹ́ wọn pẹ́ fún wa. Bàbá aṣojú Mùsùlùmí. Bàbá aṣojú Mùsùlùmí. Bàbá aṣẹ́ Mikael. Bàbá aṣẹ́ Mikael. Muhammad Bello. Ọlọ́jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Ọlọ́jẹ́ wọn pẹ́ fún wa. Bàbá Prince. Gbogbo ẹni bàbá wa Prince. Abdulaziz. Ọlọ́dìran. Ọlọ́jẹ́ wọn pẹ́ fún wa. Gbogbo àbá Mágàjì. Gbogbo àbá Mágàjì. Bẹ̀rẹ̀ tó bàbá Mágàjì ojú ọjà. Ọlọ́jẹ́ àríwá pẹ́. Ẹ̀tọ́ bẹ́ẹ̀. Bàbá Mágàjì gbágun ọlọ́nkọjá rí ń pẹ́. Bàbá Mágàjì bọ́láńtà. Bàbá Mágàjì ọláòyè ọlọ́nkọjá rí wọn pẹ́. Bàbá Mágàjì bọ́láńtà ọlọ́nkọjá rí ń pẹ́. Bàbá Mágàjì ọdún àrò ọlọ́nkọjá rí ń pẹ́. Àlékún àánú Ọlọ́run, àlékún fọkànbalẹ̀, àlékún tẹ̀síwájú nóore ọlọ́ba wa ṣe fún yín. Àti ìpẹ́ kú oríire. Àti ìpẹ́ kú oríire. Olúwa tí ò ṣe wá lọ dálẹ̀. Ọba tí ò ṣe wá lọ dálẹ̀. Bàbá yìí dúpẹ́ fọ́nà. Bàbá yìí dúpẹ́ fọ́nà. Ọlọ́run tó jẹ́ kó ọjọ́ òní kan sí ọ̀gẹ́gẹ́ oríire. Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní kó sí ọ̀gẹ́gẹ́ oríire yín. Ìtẹ́ ọba. Ìtẹ́ ọba. Ọlọ́mọdé kọ́ bàjẹ́. Ọlọ́mọdé kọ́ bàjẹ́. Torí oríjìnà ọmọ Ògbómọ̀ṣọ́. Torí oríjìnà ọmọ Ògbómọ̀ṣọ́. Ọgbọ́dọ̀ máa ṣàdúrà fún ìlú ẹ̀. Ọgbọ́dọ̀ máa ṣàdúrà fún ìlú ẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ oríjìnà ọmọ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá jẹ́ oríjìnà ọmọ Ògbómọ̀ṣọ́ tí ẹ sàtọ̀rún rìn wá. Kò ní gbàdúrà kọ́bọ̀ ó ṣubú. Kò ní gbàdúrà kọ́bọ̀ àlù rẹ̀ ó ṣubú. Má bínú. Nígbà tá ìsábà tẹ̀lé bàbá wa sáà. Ẹ má dàpọ̀ o. Ẹ má dàpọ̀. Lórí ọba nígbà kọ̀ọ̀kan. Má fọ̀tá láyà wálẹ̀. Lórí ọba nígbà kọ̀ọ̀kan. Gbogbo èrò tọ́ta bá rò. Lórí ọba kó sì máa jẹ́ tiwa. Má fọ̀tá láyà wálẹ̀. Lórí ọba nígbà kọ̀ọ̀kan. Má fọ̀tá láyà wálẹ̀. Lórí ọba nígbà kọ̀ọ̀kan. Gbogbo èrò tọ́ta bá rò. Lórí ọba kó sì máa jẹ́ tiwa. Náà. Ẹni bàbá wa olórí ọ̀dọ́. Bàbá olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́. Bàbá wa Kéwèjẹ. Bàbá wa Kéwèjẹ. Bàbá wa ìmáàmù ààrẹ Aláṣà. Bàbá wa ìmáàmù ààrẹ Aláṣà. Ìmáàmù ààrẹ Aláṣà ni o. Wọ́n lè sọ́lú alánàbí ẹlẹ́kẹ̀rí. olóríire o. Àmàlẹ́yìn àdẹ́mọ̀ ọ̀hún. Sallallahu alaihi wasallam. Bí àwọn àdèdè wọn bá sọ̀rọ̀ wọn ò wí pé bídíà ní pẹ́ńtà náà. Àṣetọ́ba nìyẹn. Àṣetọ́ba nìyẹn. Gbogbo ẹni tó bá jẹ́ alálùbáríkà. Gbogbo ẹni tó bá jẹ́ alálùbáríkà. Kò fárí apá kan kọjá kan sí. Kò gbọ́dọ̀ fárí apá kan kọjá kan sí. Aleluya, aleluya, adá ọpẹ́ fọ́lọ́. Adá ọpẹ́ fọ́lọ́ ni.
agbé títóbi fọ́lọ́run. agbé títóbi fọ́lọ́run. bídòkó ní bá so tí ọba gbó. bídòkó ní bá so tí ọba gbó. gbogbo alákàrí bọnú. gbogbo alákàrí bọnú. ọba tí ọ̀sọ́ wa dáhùn. ọba tí ọ̀sọ́ wa dáhùn. kọ̀sọ́ àdìgbín tó rẹ̀ èèyàn tó kórí bọlẹ̀. kọ̀sọ́ àdìgbín tó rẹ̀ èèyàn tó kórí bọlẹ̀. kábíyèsí ọlọ́run. bàbá ṣèyí náà lára bàbá àpàkò yín. bàbá ṣèyí náà lára bàbá àpàkò yín. ẹja fi yòókù bẹ́ẹ̀. ẹja fi yòókù bẹ́ẹ̀. bá gbé títóbi fọ́lọ́run. olúwa sọ táǹbàtà. olúwa sọ táǹbàtà bí a bá bọ̀ wọ́n tán ká tó rè kéde. olúwa sọ táǹbàtà bí a bá bọ̀ wọ́n tán ká tó rè kéde. olúwa sọ táǹbàtà bí a bá bọ̀ wọ́n tán ká tó pàgọ́ sí. bá a ti kéré ma lọ́jọ́ orí. bá a ti kéré ma lọ́jọ́ orí yìí tá a jogún ọdún lọ. ogún ọdún àtọdún márùn-ún. ogún ọdún àtọdún márùn-ún. bàbá àpò èlò bí mi bá. bàbá àpò èlò bí mi bá. àwọn ọ̀rọ̀ bá fi o. àwọn ọ̀rọ̀ bá fi o. àwọn òsèbá àrísọ́ba. àwọn òsèbá àrísọ́ba rí. ọjọ́ ọba àlúwa. àwọn òsì. a sì ń jà a sì mú. à ń jà mú. àwọn ọ̀tá sí agẹrẹ. àwọn ọ̀tá sí agẹrẹ. àgbémú àfẹ́gẹ́. àgbémú àfẹ́gẹ́. sápá àgẹgẹ. aládùúgbẹ́ gan. níta wudu ní mọ́tà láìláà lásìkò. ọ̀rọ̀ náà tó fún àná Muhammad. ọ̀rọ̀ tó fún àná Muhammad ni. wájú ká bá ní màálù mẹ́wàá lágbo lónìí. táwa bá ní màálù mẹ́wàá lágbo lónìí. táwa dé alágbàlẹ̀. táwa dé alágbàlẹ̀. táwa ń lu. táwa ń kó. táǹgé. táǹgé tutù. àbí tá ń sun. àbí tá ń sun. àbí tá ń yan. àbí tá ń lé. àbí tá ń lé. àbí tá ń bọ̀ wọ̀. táwa ń jẹ. táwa bẹ́ kí ló ṣẹlẹ̀ sí. táwa ní kí ló ṣẹlẹ̀ sí. àkóríire ni. àkóríire ni. kábíyèsí ọlọ́run. kábíyèsí ọlọ́run. bàbá wa. bàbá wa. bàbá wa ìmáàmù àgbà. bàbá ìmáàmù àgbà. Abibulayi. Baba Imamu Abibullah. Ayilara wa. Ayilara wa. Original wa. Original wa. Adenitiyan. Adenitiyan. Ìbá ọ̀pápọ̀ mẹ́pọ̀n. Adékúnlé. Ìbá ọ̀pápọ̀ mẹ́pọ̀n. Baba wa Imamu Habibullahi. Ahmad Tijani. Kuna Abdul Wahabi. Kuna Usmani. Ayilara. Adékúnlé. Kò sí bẹ́ẹ̀ ni ó ṣe gbé ọ̀rọ̀ tínú Ọlọ́run ní dùn sí. Bàbá pàpẹ́ ẹ kú oríire. Ọlọ́run ọba tí ò jẹ́ àná yín láhàn àbánà yín láhàn. Àbánà yín láhàn ọ̀rọ̀. Èyí tẹ́ gbé fún abẹ́gẹ́ bí aṣáájú wa. Ọ̀dà àmúlù. Ẹnu wa gbà. Ẹ̀rù ọba wa. A lè sọ bẹ́ẹ̀. Inú ilé kan láti wá. Ọba tó ní olórí báyìí. Ọba tó ní kórìí lórí báyìí. Àti tẹ̀lé yín. Ọlọ́run tẹ̀lé yín. Ànábì tẹ̀lé yín. Ọmọ èèyàn tẹ̀lé yín. Àwọn ará wa ní àgbà. Àwọn ará wa ní àgbà fún yín. Ẹ̀ẹ́ni kú bọ̀rọ̀. Ẹ̀ẹ́ni kú bọ̀rọ̀. Ẹ̀ẹ́ni kú bọ̀rọ̀. Ẹ̀ẹ́ni kú bọ̀rọ̀. Ẹ̀ẹ́ni ṣàìsàn. Ẹ̀ẹ́ni ṣàìsàn. Ẹ̀ẹ́ni jẹ̀bi. Ètò kù náà. Ọlọ́run bá ń gbẹ́sẹ̀ lé. Olúwa máa lọ́dọ̀ ń bá bàbá wa sọ gbẹ́sẹ̀ lé ọ̀dọ̀. Àbí àwọn táwọn máa ṣe dojú pé Ọlọ́run kọ́ bá wọn gbẹ́sẹ̀ lé àtọ̀tá. Kálẹ̀ rojú kálẹ̀ ráyè. O lè pé bá a ṣe ń bá bọ̀ kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó túbọ̀ ó túbọ̀ tẹ́lẹ̀. Ọmọ ìyá ti dọ́mọ ìyá Awùsá. Ọmọ ìyá ti dọ́mọ ìyá Awùsá. Àlè fún jẹ́lẹ̀ fúnra wájúlé. A máa fi mú kí ara wa ní. Akí gbogbo ẹ̀yà aláṣẹ wa. Akí gbogbo ẹ̀yà aláṣẹ wa kó oríire. Bàbá alágarabítà. Ìgbà tẹ gbà kò fún ọ dá pọ̀. Ntẹ kọ́kọ́ rí mú wọlé fún wa. Ntẹ kọ́ rí mú wọlé fún wa. Ayọ̀ ni. Ntẹ kọ́kọ́ rí mú wọlé fún wa. Ntẹ kọ́ rí mú wọlé fún wa yìí. Nígbà tèmi. Nígbà mo débẹ̀. Nígbà mo gbàgbó. Nígbà mo jòkó lórí àga. Nígbà mo fi so lórí.
ẹ ní kú. kí bàbá wa bàbá ìmọ̀ àwọn ti kí yín ọlọ́run ti kẹ́yìn látà ọlọ́run ti kí yín látà ká tó máa kí yín ẹja fi ti yín lẹ̀ sáré ẹja fi ti yín lẹ̀ kí bàbá bá lógun ajá bàbá lógun bàbá bàbá mọ́gàjí gbogbo ìdílé gbogbo ìdílé ẹ̀yin obìnrin tó jẹ́ pé bí ọba sí ọ̀nà bí ọbì odò gbogbo ẹ̀yin obìnrin tí ọba sí ọ̀nà bí odò pariwo fúnra yín bẹ̀ wọ̀nyà ẹ pariwo fúnra yín bẹ̀ wọ̀nyà. tí ọba sí ọ̀nà bí odò. Àmín. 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 Bàbá wa olórí pátápátá. Bàbá olórí pátápátá. Bàbá yóò dàgbà ó sì tún gbé fìlà. Bàbá wọn tó ń gẹ fìlà. Bẹ́ẹ̀ bá tó rọ́ máa gẹ fún bàbá wa ayé àgbo. Bàbá tí tó wú yẹn. Bàbá tó tún wú yẹn. Ẹni lọ ní ìsìn. Ẹni lọ ní ìsìn. Ọlọ́run bí alọ́kọ̀ọ́balẹ̀. Ọlọ́run bí alọ́kọ̀ọ́balẹ̀. Ọlọ́run bí alọ́kọ̀ọ́balẹ̀. Rọ́bánì atakọ̀ọ́balẹ̀ bí náà. Àmín. Rọ́bánì atakọ̀ọ́balẹ̀. Àmín. Rọ́bánì atakọ̀ọ́balẹ̀. Àmín. Alifatiha. Fatiha. Bàbá àpàtì wọn ní ká rọ́ọ̀ jẹ̀bẹ̀ ọ́sàdúrà. Àwọn bàbá rọ́ọ̀ jẹ̀bẹ̀ ní bínú. Bàbá ní bínú wá ṣe tì tó lónìí. Láà ṣe tẹ́ pẹ̀pẹ̀ àdúrà lẹ̀. Ilé oṣù lè ọmọ. A fi yòókù rọ̀. Ìgbà tí bàbá wo fi dé. Bí bàbá wa dé. A mọ̀ pé bí o lè gbà wá. A ta tẹ́ǹtì síta dúpẹ́ ayọ̀ ni. A ta tẹ́ǹtì síta dúpẹ́ ayọ̀ ni. A fi yòókù rọ̀. A fi yòókù rọ̀. Bàbá wa abẹ́sẹ̀. Bàbá wa bẹ́sẹ̀. Wọ́n ṣẹ́jú sí mi lẹ́ẹ̀kan. Wọ́n ṣẹ́jú àwọn lẹ́ẹ̀kan. Àbá kò ní béèrè owó àdúrà. Bàbá pápẹ́ ò ní béèrè owó àdúrà lọ́wọ́ àwọn ni. Tọ́mọ́dé gbogbo ògbà náà jáwọ́ béèrè. Kọ́mọ́dà pé àwọn àfojú di àgbàlagbà. Tọ́mọ́dé dàbí pé yẹn fojú dàgbàlagbà. Àgbà bàbá. Àbá wọn náà gbà á. Àgbà. Kọ́mọ́dà pé yẹn fojú di àgbàlagbà. Tọ́mọ́dé dàbí pé yẹn fojú dàgbàlagbà. Bàbá mọ́gàjì kan fà mí lásán. Bàbá mọ́gàjì kan fà wọn lásọ. Náà ní béèrè owó àdúrà. Náà ní béèrè owó àdúrà ni. À ń dúpẹ́ ní àfẹ́ À ń dúpẹ́ ní àfẹ́ bó àdúrà. Nígbà tó dáwọ́ fún wa. Àmọ́ ń gbà bàbá mọ́gàjì yẹn bí wọ́n ti kọ́ ọ́ bọ́ lápò. Alẹ́ àgbà bẹ́ẹ̀ àgbà. Àwọn ọgbà ló pọ̀. Àfẹ́ràn owó. Àwọn fẹ́ràn owó. Wọlé torí níná ni. Àmọ́ torí níná. Wàlá kí la fẹ́ fowó ṣe. Kí la fẹ́ fowó ṣe. Ilé bá ṣe torí níná. Wọ́n bá ṣe fáátì àlápapọ̀. Ká ṣe bá tí a lápapọ̀. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين nínú ìdẹ̀ra lọ́ba ọmọ nínú ìdẹ̀ra. Ẹ ti dé àríyé látàárọ̀. Ẹ jẹ́ yìí sọ̀rọ̀.